kò dó yakilode ẹ jọra ẹ má já mi lẹ́kùn ó ní ẹ fà bí pàṣẹ fà tìǹgó ẹ rọra náà gbégbélé tó wà nílẹ̀ ṣé kò tó kó ni abẹ́ gbọ́ pé wọ́n fẹ́ yọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní kíní ni àwọn tó ń kóra wọn jọ tó ń ẹ̀yin lẹ dé ṣíṣí wọnú mọ́tò ni ìyá kílẹ̀ gbé sínú báàgì eṣiṣi bíi mẹ́jọ dẹ̀ wọlé tẹ̀lé yín lẹ́ẹ̀kan náà ọlọ́run o bàbá fà ọ̀gá ẹgbẹ̀rẹ̀ jàre pásítọ̀ báwo ni wọ́n lè ń ṣe 40 days fasting and prayer lọ ọlọ́run má jẹ́ kẹ́ ẹ pa àwọn èèyàn dànù tán ṣé ọ̀rọ̀ 40 days fasting and prayer ló yẹ kẹ́ máa ṣe lélẹ̀ tó wà nílẹ̀ 40 days àtìgbà tí mo ti dé ilé ayé lẹ́ẹ̀tí ń ṣe 40 night 40 prayer 50 kíní is that the ẹ ṣe vocational training fún àwọn èèyàn yín ẹ̀kọ́ wọn bọ́n ṣe ń gbin tomatoes bọ́n ṣe ń gbin àgbàdo bọ́n ṣe ń sin ìgbín bọ́n ṣe ń sin ehoro 40 days yẹ ẹ ti máa kọ́ àwọn èèyàn bọ́n ṣe ń gẹrun bọ́n ṣe ń ṣe tiling bọ́n ṣe ń ṣe many things like that ẹ wá lọ ń ṣe 40 days and pride ṣé ń gbà tẹ́ ń ṣe 40 days and fasting tẹ́ ń ṣe wọn kì í dá ọrẹ ẹ dá ọrẹ láàárọ̀ ẹ dá ọrẹ lọ́sàn-án ẹ dá ọrẹ lálẹ́ obìnrin kan ló pè mí níjẹta ń bẹ̀ tó sọ pé òun dé chọ́ọ̀chì kan chọ́ọ̀chì yẹn ńgbà tó máa fi kú òun bẹ̀ 6,000 òun ló mú débẹ̀ ńgbà tó máa fi kú òun bẹ̀ kí lè jẹ Ọlọ́run ṣàánú ẹ̀bíà yìí èṣìṣì tẹ́ kó wọnú mọ́tò yóò ti pọ̀ jù o máa já yín lówó dé onírin o kó dúró àwọn kẹyọ kókó pé bàbá àwọ ẹ má bínú torí tẹ́yìn bá ti jòkó gbogbo ẹ máa jòkó tẹ́ máa lu iṣẹ́ rẹ ni àwọn èèyàn fẹ́ jòkó tí ẹ máa ń dẹ́rù bà àwọn èèyàn kò dúró tẹ́yìn bá ṣe awo ẹ ṣe kò di kẹ́ gbé nǹkan kọ́kè kẹ́ gbé kò sẹ́ni tó tẹ́yìn dẹ́rù bà yé ni àbí ẹ modernize awo yín náà mo ti dúpẹ́ lọ́wọ́ yín pé ńgbà tí wọ́n wá kí yín last time ẹ ti gbogbo nǹkan tẹ́ kókè yẹn ti kó yẹn kó ń bẹ̀ ẹ ṣe dáadáa ayé àtijọ́ ni gbogbo yẹn ẹ modernize awo yín ẹ legit awo yín àbí kẹ́ upgrade àbí kí náà ti ń pè kẹ́ fakọ́ sí kò jẹ́ bóyá jẹ́ so ntẹ́mi ń sọ ni wípé pastor 100 million yẹn kò jẹ́ anybody mọ́ kò sẹ́ni tó jẹ mọ́ àwọn youth ò wá sí kínní now àfà ọ̀rọ̀ tẹ́ ẹ sọ nígbà tẹ́ ẹ pè mí lánàá yẹn òun gan-an ló ń ká èmi lára tí ó bá jẹ́ ìyá eléṣiṣi yìí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn òun gan lẹ́yìn kẹjẹ ká ṣiṣẹ́ lé lórí wọ́n fẹ́ yọ ẹ̀gbọ́n mi ojú tó yọ ọbọ̀ tí ò fọ́ wọ́n fẹ́ dínkù mọ́ Bọ́lá Ahmed Tinubu àbí o no ebi ò yí politician no ebi ò ṣẹ́rí ntẹ́mi ń sọ ní ìsìn ṣe mọ̀ pé èmi ò kúkú sí bẹ́ẹ̀ ńgbà tán dìbò mi ò sí ìlú yìí táàbà sọ pé mo pẹ̀lẹ́ ní tó dìbò falágbájá mo pẹ̀lẹ́ ní tó dìbò fàtàmọ̀dò ṣùgbọ́n ẹni tí ó ń kán èmi tó ń kẹ́mi lára ni wípé ẹ wo gbogbo àwọn tó kóra wọn jọ sí collusion or collate yẹ mélòó nínú wọn ni ò ṣe s kìíní kan ààrẹ ní Tambuwa gan ṣì wà ní senate s kìíní kan s kìíní kan s kìíní kan s kìíní kan STGG s minister s governor s David Mark ẹ mọ yọdún is the longest time senator ṣùgbọ́n kìíní kan wà ń bẹ̀ tàlàbárí bá wí bí òṣègbọ́n mi tójú ẹ̀ yọbọ́ tí ò fọ́ devolve power ẹ wo bí ẹ̀gbọ́n ẹ má jẹ́ kẹ́ mo ti sọ mo ní àwọn tẹ́ ẹ kó tira tó ń tàn yín jẹ yẹn owó tó ń jí tó ń pè wọn oníjẹ́ ká máa wá jánu ẹ̀yin ẹ wo eléyìí tó wà ní ìlú ibo ló tiẹ̀ wà náà ọmọ kirikiri ti gbàgbé orúkọ ẹ̀ bóyá mo ṣáà mọ̀ pé kirikiri bóyá kíní kan kiri wà lórúkọ tó ń sọ pé kíní kan kìlómítà tán ṣe kìlómítà yẹn pé pérépéré ó ṣe gbá kan ó ṣàwó kan ipò ló dẹ̀ ń wá irú àwọn èèyàn bíi wicked àbí tó jẹ́ mínísítà kan ṣe Àbújá náà ló wà. tó fẹ́ jẹ
ẹ wo bìtìbìtì ilẹ̀ billions tó allocate fọ́mọ tiẹ̀ àwọn ọmọ ẹ̀ wọ́n ń dìnnà ẹ̀ wọ́n ń ṣe wọ́n mọ̀ ẹ wo àwọn ọmọ tálà bá rí bá wí ẹ̀gbọ́n ẹ̀yin la máa rí bá wí náà àwọn tẹ́ ẹ kó tira àti ẹ̀gbọ́n gbàjàbí àbùjàmí àmì ẹ lè bá ẹ̀gbọ́n sọ̀rọ̀ ẹ lè bá ẹ̀gbọ́n sọ̀rọ̀ kó devolve power ṣẹ́ẹ̀rí àmọ́ ẹ pé ìwọ kì í ṣe Jonathan o ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín ìbò tó fẹ́ di 2027 kò lè ṣe é yí sà and one thing tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ẹ̀gbọ́n tó yú ẹ̀yọ bọ́ tí ò fọ́ tó bá sọ pé strategize ẹ wà strategy ẹ ṣe ìbò tó ń dì lọ Obi ní 6 million Àtíkù ńkọ́ tó bá pa ìbò wọn méjèèjì pọ̀ gbogbo àwọn gọ́vùnà tó ń bọ yín jẹ tó ń wá kíní kan adìkáǹsì APC irọ́ náà ń pa olè ní gbogbo wọn torí pé wọ́n jalè tí EFCC ti lọ sọ fún ẹgbẹ́ wo bí àgbẹ̀ yín o òun ló jẹ́ ká máa di káàmpù ọmọ afẹ́ kẹ́ ẹ mọ̀ ẹ̀gbọ́n kò sí tó níbẹ̀rẹ̀ tí ò lópin the only solution fún ẹ̀gbọ́n ojúyọbọ tí ò fọ́ òun ni devolution of power ẹ jẹ́ kó ní kálukú develop space ẹ̀ Obi ní 4 years péré lòun á lò mo dẹ̀ mọ plan Obi àwọn kan ní 4 years ṣé Nàìjíríà wá jẹ́ gẹ́gẹ́ bí Èkó ní kíní kan ó fẹ́ devolve power ni tó bá ti devolve power ojú oníkálukú á fọ́ kí ló ti kù bọ̀ tí ìbò bá wá ṣe president Nàìjíríà ìyà jẹ pẹlẹbẹ tí Fúlàní bá wá ìyà jẹ pẹlẹbẹ tí Fúlàní yẹn gan ló máa burúkú jù máa fojú àgàjà ilé ṣíó yẹn ilé tó bẹ̀rẹ̀ nínú Rúfà yẹn ẹlẹ́ẹ̀lúfà àbí ẹlẹ́fàrà tí tó jẹ́ gómìnà kìíní tẹ́lẹ̀ ní Òkè Ọ̀yà ẹ̀gbọ́n orúkọ tí Ọbásanjọ́ pè ní small pepper àbí kíní kan pepper so àfà jíjẹ́ ìsọ yẹn gẹ́gẹ́ òun lọ̀rọ̀ wà mẹ́. Kòdúó ẹ kí wà wọn tèmi lọ́rùn ńlẹ̀ ìyá mi Olúbùnmi ẹ lọ́jà kò dúlé ni ẹ wọlé ni ẹ wọlé gẹ̀ẹ́sì náà. Ẹ̀yin èèyàn mi tẹ́ ń darapọ̀ mọ́ mi ní gbogbo àgbáńlá ayé mo kì í ojú òní ti wá torí pé ojú kì í jìnnà alẹ́ ṣe rí àwọn tó kóra wọn jọ síbí yìí. Enchantments under strong, irreconcilable circumstances, they've now found a way to reinvent themselves under the umbrella of the African Democratic Congress, infusing a new energy in the race to Nigeria's political leadership come 2027. A convergence of political heavyweights across party lines and reunion enchantments under strong, irreconcilable circumstances. Ṣé rí gbogbo àwọn tó kóra wọn jọ síbí mọ̀ ṣá ṣé áńgẹ́lì wà nù wọn òun lè ṣe rí tọ́pìkì tòní tó sọ pé ẹni máa kú ó ti pàdé ẹni tó máa pa. Tinubu ò ní gbà àwọn tó dẹ̀ kóra wọn jọ yìí àwọn gangan náà jọ ṣekú pa Jonathan àwọn náà mọ̀ wọ́n ti wà ń bẹ̀ tipẹ́ so ẹni tó máa kú pàdé ẹni tó máa pa ṣùgbọ́n mi ò wá mọ bí ẹ̀gbọ́n mi ojú tó jú ẹ̀yọbọ tó tí ò fọ́ tó yẹ fẹ́ ṣọ̀rọ̀ yìí. Number 1 ìyà àgbákò ìyà òun ló ń jẹ àwọn èèyàn àgbákò ìyà òun ló ń jẹ àwọn èèyàn lọ́wọ́lọ́wọ́ báyìí. Owó iná ẹ̀fíà ṣé tẹ́ ẹ bá tiẹ̀ yọ owó epo ẹ̀gbọ́n eléyìí tó gbé agbádá wèrè sọ́rùn ọmọ Ìbàdàn yẹn bí mo ti gbogbo orúkọ ẹ̀ tó jẹ́ minister for power yẹn ó ní wọ́n á tún increase owó iná yẹn torí pé epo ọ̀fẹ́ ló ń lò mọ́tò ọ̀fẹ́ ló ń lò oúnjẹ ọ̀fẹ́ ló ń jẹ aṣọ ọ̀fẹ́ ló ń wọ̀ wardrobe allowance gbogbo ẹ̀ ṣá wọ́n ń tàn ẹ́ jẹ ni ìyà ń jẹ àwọn ẹ̀yin ẹ lọ sí Caribbean ẹ sọ pé ẹ fẹ́ fún wọn ní scholarship àwọn ọmọ out of school children according to the analysis àwọn ọmọ almost 37 million out of school children ní Nàìjíríà gbogbo àwọn ọmọ ti dolóṣó tó àwọn àgbàlagbà wọn wá ń tọrọ owó wọn ṣe ṣùgbọ́n àwọn tó ẹ kó ti ra èmi ń sọ ìgbẹ́ àwọn ló máa àwọn ọ̀tá ni wọ́n jẹ́ sí ẹ̀gbọ́n ojú tó yọ̀bọ̀ tí ò fọ́ ìgbà tí ẹ sọ pé ẹ fẹ́ wá síbẹ̀ restructuring lẹ sọ àwọn kan tí ẹ fẹ́ gbọ́ restructuring yẹn ṣé tí wọ́n torí pé
wọ́n ti dáwò sí irọ́ ti pọ̀ jù ti gba ọ̀rọ̀ restructuring wọ́n ti dáwò sí and restructuring èmi kò fẹ́ gbọ́ ṣùgbọ́n tí mo fẹ́ gbọ́ ni pé devolution of power gbogbo àwọn tó kóra wọn jọ síbí saint dànù wọn ṣùgbọ́n ẹni tó máa kú ó ti pàdé ẹni tó máa pa báyìí inú mi dẹ̀ dùn sí nǹkan tó ń lọ lọ́wọ́ ẹ wá rí in a year to come ẹ rí gbogbo ẹ̀ bó ṣe máa rí mo máa pé the big strategical ọlọ́gbọ́n ìwẹ́lẹ̀gbọ́n ojúṣe wọ́n tí ò fọ́ o ẹ ṣá ṣe máa pé ẹ lost ní Lagos State l'Abuja gan ẹ lost kí ló fà á more than 65% òun ni àwọn youth ní ayé ìgbà tí yín àwọn tó ń dìbò àwọn ìyá wọn yẹn wọn ò lè jáde lọ dìbò mọ́ ní ayé ìgbà tí yín àwọn tó ní okun tó ní agbára wọn ti yẹ̀ èjìká wọn ti yẹ̀ nígbà ayé ìgbà tí yín ìgbà tẹ́ ẹ̀ ń ṣe yẹn strategy yẹn ti kọjá this is digital age àwọn Gen Z wọn á jáde they are more than what you think wọn ò dìbò last time ṣùgbọ́n lélẹ́yìí ṣé ẹ rí àdúrà tẹ́ ẹ̀ mọ̀ gbà ní pé kí tán bá ti gbé Àtíkù àti Òbí papọ̀ ẹ gbàgbé kò sí bẹ́ẹ̀ ṣe lè win torí kò sí bọ́n ṣe fẹ́ rí ìdìbò yẹn ṣe rí gbogbo àwọn PDP ẹ̀wọ̀n kìíní kan wọ́n di káàmpù wọ́n ṣe irọ́ náà ń pa torí pé owó tó ń jí owó tó ń jí náà fi sọ pé ẹ máa protect wọn torí wọ́n mọ̀ pé you like to protect people. Analysis mi ẹ̀yin tẹ́ ẹ bá engage díẹ̀ ẹ kọ sínú comment section kájọ wá debate mo mọ̀ wípé ẹgbẹ́ mi Ojúyọbọ kì í ṣe Jonathan o Jonathan sọ pé is not do and die is not die and do but eléyìí táwọn èèyàn bá yí ìbò eléyìí a jẹ́ pé nǹkan tí Yorùbá nation gan fẹ́ nìyẹn Nàìjíríà máa dàrú revolution máa ṣẹlẹ̀ nǹkan tí Sowore gan fẹ́ nìyẹn kẹ́yìn méjèèjì káwọn ètèlé tí mo lè ti kẹ́ parí pọ̀ kẹ́ran rí mórí àmì àwa gbórí wọlé orí yẹn wá pé wá gbogbo nǹkan tẹ́ jí wọ̀nyẹn wọ́n wá gbà lọ́wọ́ yín wọ́n á fomi nù yín lọ́wọ́ ẹ̀rùn di àríná gbà lọ́hùn bó dẹ̀ ṣe máa rí nìyẹn èmi ò gbàdúrà olùkólógun ó wà ṣùgbọ́n tàṣejù yín bá ti pọ̀ ara ni àwọn èèyàn kí ló dé gbogbo àwọn olè tẹ́lẹ̀ ń wò tán kóra wọn jọ the same thing ni ṣùgbọ́n báwo la ṣe fẹ́ preach fún wa preaching wo lẹ fẹ́ lò fún wa báyìí torí àwọn kan ló lára àwọn wọ̀nyí wọ́n pẹ̀lú ẹni tó bà ayé ìjọba Buhari jẹ́ kírú kí lórúkọ ọkùnrin Garba Shehu kó tún máa wá sọ̀rọ̀ kó máa lẹ́nu kó máa sọ̀rọ̀ ní Nàìjíríà kírú Babangida yẹn kó lọ máa lọ́ọ̀ṣì ìwé kó máa lọ́ọ̀ṣì ìwé tó bà ayé Nàìjíríà jẹ́ kó máa lọ́ọ̀ṣì ìwé kẹ́gbọ́n mi máa lọ síbẹ̀ kó máa donate billion ẹ̀gbọ́n you fight you are plant Nadeco is there any vision of Awolowo that you bring on board now tax kìíní yìí a máa sanwó ẹ̀mí wa máa bọ́ padà náà ni it's good o tax bill yẹn wà pa ẹ̀gbọ́n ṣe yẹn orí yẹn ṣe but devolution of power kó e ṣe just 2 years everywhere gbogbo ayé ti gbóná mọ́ everywhere ó ti gbóná ọ̀rọ̀ táàsì ṣáá ni ẹ wo ọ̀nà tẹ́ ẹ lọ ń ṣe ọ̀nà èkó ń bẹ̀ yẹn ọ̀nà ọ̀run ni ọ̀nà ìgídé gbogbo àwọn ọ̀nà tó jẹ́ pé ká ẹ sáré ẹ̀tọ́ ṣe yẹn ná èló lẹ fẹ́ ná èló lọmọdé fẹ́ lá nínú ògòyọ̀ kí lẹ fẹ́ fọ̀wọ́n èèyàn ẹ lọ ń ṣe àwọn ọmọ wọn ò tẹ gbogbo ẹ wá dàrú how many 2,000 tractors ṣé 2,000 tractors ló yẹ ká yìí máa jòkó ká máa gérí bì lé lórí ká máa gé ó yẹ kí kojú gan máa tì 2,000 tractors pẹ̀lú òbítíbitì owó tó ń wọlé and ẹ̀gbọ́n dẹ̀ tún ṣe kí ní kan kudos fún ẹ̀gbọ́n Abba Kyari tó yọ kúrò ní NNPC yẹn good ṣùgbọ́n àwọn kìíní wọ̀nyí ti slow jù bam devolution of power la fẹ́ gbọ́ olùsọ agbákòbá ẹjọjà ó dẹ̀ ti sọ kò sí mo máa play ẹ̀ ní gbogbo ìgbà ni ó ti sọ ó ní nǹkan tó yẹ ká ẹ ṣe nìyẹn títí
wọ́n á fi gbé collusion wá àwọn olè wọ́n wá kóra jọ wá bá yín báyìí ó tán bí ò tán o ó tán bí ò tán o ìbò eléyìí ò lè ṣe é yí nígbà tí wọ́n bá gbé president tí wọ́n bá lọ gbé Òbí àti Àtíkù mọ́ra wọn ọ̀ràn bẹ́ẹ̀ ojú àfó. I put you in a rather difficult situation. Perhaps not what you, at this age, what you probably will imagine you'll be in. But it's going to be a very few minutes of feeling like that. Let's assume that you are President Olisa Agbakuba, President of Nigeria. Just for a moment, imagine it. And for all you have analyzed, President Olisa Agbakuba, what would you do to Nigeria today if you were the president? The first thing I'll do is to dismantle the Constitution. That's the first thing I'll do. I'll dismantle the Constitution. I'll call in the elders, social elders, religious elders, traditional elders, political elders, and say, I'm in trouble. Things are not working. What can we do? I'll have a frank conversation and say, I'd like to make Nigeria a place where everybody feels equal. And the only way I can do it is to take government to the roots. There are things I can't do that I see in the Constitution. I don't want to do them. So I would like to have a situation where I distribute power and pass a new constitution. And in fact, I see a model. I see the 1963 model. Can we have that so that the regions will have its space? MKO once told me when I visited him that one of the ways in which he had peace was he never allowed any wife to dominate. So if wife A wanted to cook okra soup for the kids, that's fine. Another one wants to cook amala, that is fine. But if you decide to have one central wife who says today is rice and beans, but most of the children don't want it, then there's a problem. So decentralization is the way to go. Sadly, your reign as president is over. And unfortunately, President Bola Tinubu, 2 years are gone. Half of your constitutional mandate spent navigating the stormy waters of reform, resistance, and rising hardship. You came to office promising a renewed hope agenda, telling Nigerians that the pain would be temporary, like that of a childbirth, and that joy would follow. But 2 years in, the cries have grown perhaps louder, and many now wonder, when will the joy come? Inflation surged, food inflation went to an all-time height, transport costs were tripled, and the average Nigerian now spends more of their income just to eat, as if they are lucky. Petrol is hovering over 700 naira per litre, and electricity tariffs have risen even as supply is still very erratic. And yet, the Nigerian people, resilient, loyal, enduring, have held on. But holding on cannot be the national plan. You promised to lift millions out of poverty, create thousands of digital jobs in 24 months, and double power generation. These were not poetic aspirations. They were campaign commitments. Mr. President, time is not on your side. You have just 12 months before the political season begins to whisper again. If ever there was a time to show the fruits of sacrifice, it is now. You are the president of both your lovers and your loudest critics, the hopefuls who sang your name at the polls and the skeptics who prayed you will fail. But leadership demands maturity of mind and empathy of heart. You now preside over a fractured but hopeful nation. Good people, bad politics, and an ugly economy. Nigeria today is at a historic inflection point. Mismanage these opportunities, sir, and we risk descending into a cycle of unrest, disillusionment, and regret. But if you rise, Mr. President, to the moment, and you could become a defining leader, one whose name is etched in gold as a man who brought Nigeria back from the brink, you must ignore sycophants who clap in darkness while citizens cry in daylight. Mr. President, please urgently surround yourself with thinkers, doers, and patriots, not just loyalists. Every day must count. Every decision must deliver value. Because when a nation suffers this deeply, à ń blọ́ọ̀kì à ń gáàkì àwọn èèyàn àwọn tó yẹ kó yíra
wọn ò jẹ́ kẹ́ ẹ ṣe tó tọ́ pé èèyàn rìn báyìí yóò máa wẹ̀gbẹ́wẹ̀gbẹ́wẹ̀gbẹ́ ni olè lọ́tún olè lóṣù kì í dẹ́ ń ṣe àwọn olè agbébọn o tẹ bá lọ bẹ́yàn kan Nàìjíríà bá tẹ bá là nǹkan lọ́wọ́ ẹ̀ ó máa gbá ẹ̀ ṣáà ni tẹ bá là nǹkan èdè náà nìkan ó máa kí ló fà á ọwọ́ tó bá dilẹ̀ lóní Sátánì yóò ẹ̀gbọ́n devolution of power ló lè yọ wá kúrò nù lásìkò tá a kóra wá sí i ṣe rí àwọn olè wọn tó kóra wọn jọ gbogbo wọn ló ti wà ń bẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ gbogbo wọn pápátá ló ti wà ń bẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹni máa kú ó pàdé ẹ tó máa pa ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni ẹ jẹ́ ká máa wò bọ̀ a máa follow ẹ̀yin yẹn wa ẹ subscribe eléyìí tó kì jù ní pé tí mo wá fẹ́ sọ fún yín ní ọjọ́ Sunday President Bola Tinubu, 2 years are gone. Half of ní ọjọ́ Sunday pa Olúṣọlá Ajílóre 90-something years mo máa gbé wọn program lẹ́yìn 6 o'clock ara nǹkan tó ń ṣẹlẹ̀ yìí àfẹwàsọ àfẹwàmọ̀ ìbò Yorùbá dòsì ṣe rí ẹ̀yin tẹ́ ń gba owó lọ́wọ́ àwọn èèyàn lórí ọ̀rọ̀ struggle Yorùbá wa yìí the lasting solution ní Yorùbá nation but devolution of power ló máa kọ́ wá ṣe rí ẹ̀yin tẹ́ ń gbowó lọ́wọ́ àwọn èèyàn tó bá wá di gidi gangan tó yẹ ká jà káwọn èèyàn dáwó ẹ ti jẹ́ kó rẹ everybody ńgbà yẹn tẹ́ ń ṣe rally ìsọnù tẹ́lẹ̀ ń ṣe àtàwọn èèyàn ká jòkó tán á lọ tẹ múra bisikíìtì ra gógó fọmọ tí wọ́n á gbé kiri dání Ọlọ́run rí yìí mi ò ní ṣaláì má máa sọ òótọ́ kò dẹ̀ sí kan tẹ́lẹ̀ yìí ṣe ẹ ti ṣépè ṣẹ́ṣẹ́ṣẹ́ṣẹ́ láyé ìgbà tí ìyá yín wà tó ti àwọn ọmọ Yorùbá máa lé báyìí tí ò rẹ́ nígbà wọn tẹ̀lé kò sí nǹkan tẹ̀lé fi ṣe torí mo rántí ìgbà náà lọ́run tá a fi wà ní orí fọ́nrán báyìí tá a fi fògùn búra ẹ̀yin tẹ̀ ní conscience ẹ wà ní pẹ́ ọ̀rẹ́ pẹ́rẹ́ pásítọ̀ ó yẹ kí nìkan kò sí ti kàn sí gbogbo èpè tẹ́ ṣẹ́ ń jọ́ sí yẹn ó ti dà lé yín lórí padà báyìí torí ẹ̀ gbèjì ọ̀rọ̀ mi ni mo tún sọ yìí sí torí nǹkan tẹ́ fẹ́ jẹ ní káwọn ọkọ lọ máa ṣe rálì yẹn kí ló bá jáde sí lẹ́yìn rálì yẹn kí ló tẹ̀lé so ìgbà tó bá wá yá tá máa ní ìdówó tá máa fi jà fún ilẹ̀ wa àwọn èèyàn ní dáwó mọ́ torí wọ́n á ka gbogbo wa sí olè lórí burúkú nìyí lórí burúkú ẹ pàdé mi lọ́jọ́ Sunday ní 6 p.m. bọ̀ mo tún bọ̀ lọ́la ní Russia bá ní kí n má wá òun ni mi ò ní dé bá ọ̀dúdú yìí rè ọmọ aṣọ dídẹ̀rọ̀ èmi ò ní jáwọ́ lẹ́yìn freedom mi lórúkọ bàbá ọmọ ẹ̀mí mímọ́ ẹ̀yin tẹ́ ẹ̀ fẹ́ràn mi máa ṣagídí kìí ṣe ìwọ tó dẹ̀ fẹ́ràn mi gbà sẹ́rẹ̀ kẹ́ ẹ̀ ó dàbọ̀.